Kanakana tinamega, fayemi jambo. Fayemi anizo go zori olu, liove gwaro lenu onileni. Otizo go zori olu, le fayemi o rombo. Baba fodidi leji go leko leko, gwama jale diegun. Baba fodidi o dede, jinyale yale. Ma gwaro enu mi, fayemi ko gwama jale diegun. Owo COVID-19 dimbele kiti dagun ba go jade do ba go jade gana gana na mega fayemi tati nu bele je go gboro enu mi ni jambo Erinlakatabu akewi mode eku leun la karale ero wa la keru ona bolorin ba re ni juba ma rorin ko eyi ti ko re ni juba si fenu fera mo gbe kini ohun de e wa tola mo gboyin oro de e wa budi e agbotakiti oro de e wa feti gbe yawo oro oro nipa asin eniyan lekiti ni mo gbe de e sunma mi ni bi e wa feti gbe yawo oro bi kungu fo e wa ti se omugo eniyan to ni kungu o le fo kungu ti fe fo o ori omo alaigboran ni kungu ti fe fo ko sori omo alaigboran ohun to jori fayemi lo oja oba tin be lado ekiti ni fayemi pa loruko da oni ko ye ka poja nloja oba o ba so lekiti central market oku se omo se eyi to ku ninu oro re niyan o jare asiwere pataki pataki to je pe ni gbogbo orile ede pata ko si bi toja oba ko si fayemi ba yo ekiti kuro oni ojo oba o ton sekiti bo ba fi mo loja oba kuku da eni abata ka fi ra tupa olohun eni ajitan nawo loru alai ni ronu ti gbe na kawo eyo didirin eniyan tin gbe sare ara re le funra fayemi lolohun o fojo omo ado han mo bo university ado to ti wa tele tele ri ti a mo si unad in lolori ibupa loruko da lodun akoko to kokko se loni ko ma je ekiti state university ti a mo si exu se wa mo pe kungo oro gbodo fo sori omo alaigboran tori pe gbogbo aye ni fayemi ti se lekiti fayemi ki la do fi si o kini gbogbo adogba lowo re o fe ro ba do o fe ro ma do o fe ri yawo ado o fe ro ma do olomo ado ni je gomina loju re asinwi je yan tan o tegba yan fo asiwere aguntan jege tan o dagba egenu ewe adogbe owo le tan o wa do ta re alakori abori koko abipako ti emi ibi ayeye to ba ye ke wi ado lo oba ile ife lo npe se alawe ti ilawe ekiti so nlo lori oba ekiti abe wi ado eyan ma ado eyan ma ado eyan me wi ado emi o mo pe go ase didirin e didirin ni fayemi ba ti yin je loju yin e wa gbenu ti bi ti ogede fayemi ti tori ago meji bokoto awon obe ekiti ti la si meji apa kan ti tele lalawe ti ilawe apa kan ti tele we ado fayemi ti tapa sisese gbogbo aye e je nso nti fayemi fi se be fo bado igba ti fayemi se joba akoko re radarada fayo se ba gba joba ohun lowo e tani o mo pe o di dada ko ba o tele joba tuntun igba ti fayemi pada wole tan o wa so pe ti fayose lo ba do nse awon eto toto so ba do ni joba ekiti fayemi gbe falawe lekiti gbogbo me ekiti e didirin ni fayemi ba ti yin je loju yin e wa gbenu ti bi ti ogede ologbon mo bi to ti gbon omoran si mo bi ohun ti sina obo ilu nikan ni omora won baba wi fasi ere pe ko wo bi to ti go yo dija eni ba moju akin dani dani ko wi fakin dani dani eda to ba moju omugo omo ale tin je fayemi ko ki omo le ni lo okuku ti jawe olubori mo fayo se lowo omu bi si egbe yemi gege bi igba keji to jo ma do bi lu ba ntoro omo ale be ni oti dagba bi si egbe yemi to jo ma le lado ekiti omo ale bi si egbe yemi ti dagba lado olori ibu omo o wa foju ado ri mo bo aye re ti baje danu agba aya o wa nseru labe omo iwo to je pe akobi re ati fayemi legbe bi si egbe yemi to je omo ale lado ekiti
oma ale bi si egbe yemi ti dagba lado olori ibu omo o wa foju ado ri mo bo aye re ti baje danu agbaya o wa seru labi omo iwo to je pe akobi re ati fayemi legbe fayemi wa ran ni se gege bi omo oponu agbaya bi si egbe yemi igba to ni stroke ni 2011 ewi ado lo gbe lo si loyinbo to lo toju re nibe fayemi lo dada fayemi je ni ti ki dari kini se boye kikun le ologun dudu ti ba fayemi so toro ologun dudu eleke kandi kandi ko le wi be ni ko le so o ti je dodo ko ni le so dodo eni ti fayemi ti gbe moto fun ki le fe jo so o ti gba prado 40 million lowo fayemi o ti gbe to e ologun dudu o le soro mo o won ti pa lenu mo ore fayemi ni ore fayose ni emi Erinlakatabu akewi won oyo so mo fe ke mo be fayemi o fayemi o owo covid 19 ti won fun o ni ipinle Ekiti fayemi fayemi owo ohun da 970 million naira 970 million naira fayemi o le fayemi o le egbe yemi o le iyawo fayemi o le awon to lenu ninu eto selu Lekiti pata fayemi ti le lo fayemi ni ki won yo won legbe awon bi fe mi ojudu omirin ati akogun ni ko Lekiti pelu oye to fe omo tinubu fayemi sale re o si da emi Erinlakatabu akewi ni mo nbere Ekiti kete se ti gbo abe ti gbo pe fayemi fe je president ere pe fayemi fe je president lo nba ka o lo se kayin si tinubu ko le roju rere buhari soro pe buhari wa jo to ba ni awusa lawusa nko ti ra won wa lai fayemi o ra aye Ekiti mo rara iyawo fayemi lo ndari ijoba re Lekiti ta lo meni ti won pe ni ija koko Lekiti olori awon janduku togi paraku ni ija koko Lekiti olare waju ija koko loko awon janduku wole sado ti won gbe apoti idibo ti fayemi fi wole iye ni ti won pa nigba yen ale so mo ti e gbo pe lasiko idibo ohun ija koko won lo tun po mo ya e iwe wo ni ija koko ka to fi wa n ba fayemi se joba igba yen lo ye ka won eyan to lopo lo ti mo pe jamba ti sele seyin fayemi ko iwole tan fayemi o ti bere se joba lado to ti n po ohun o ja re are ni mo fe je ati igba yen ni fayemi ti n da mu lori alefa gbogbo owo to n wole Ekiti ni fayemi n ko sapo ara re ti o fi polongo ipo are to se pe ko le debe ipo are ti o le debe lailai e ma reti aseyori kankan lowo fayemi emi Erinlakatabu akewi ni mo n kilo iwa ojo le re o le fayemi o le egbe yemi o le bi odun o le owo labi o le wale fapo ohun da o le pe ti baba fayemi o le ologun dudu Yodun oye ba mi ji ole Emmanuel ole Folohun so Oluso Labode ole speaker ole gbogbo yin ole gbogbo yin ole gbogbo yin ole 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 ti won ba n bere wi pe ta lo korin ewi sinu awo ke so pe Erinlakatabu ni e ma re ti apa keji un bo